Ẹ káàbọ̀ sórí ètò birthday surprise show ti èní. Orúkọ mi ò yí padà, Gbádébọ̀bọ́ ọmọ aláyọ̀ lèmi ń jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Aláwọ̀ àbí tó dá wa sí dọjọ́ tí òní tẹ̀dá bá mọ núrò ó yẹ kó mọ̀ pẹ́ dání. Ṣùgbọ́n kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n ta yín lólobó ẹnìkan, mò ń bọ̀. Mọ́mí o, wá pẹ́ láyé, mọ́mí wá jẹ́ wọn mọ́, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àfọlọ́jú, àkànlá papò sẹ́nu ṣẹlá àkùtù ẹ̀. Káàbọ̀ padà sí orí ètò yìí. Ohun pàtàkì ni láti máa ṣèrántí ọjọ́ ìbí ẹni nítorí Bíbélì ló fi yé wa nínú Psalm 90. Ó ní bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa kí àwa kí ó lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. Ta ni mo gbé wá sórí ètò lónìí tí a fẹ́ kíkọ́ ayẹyẹ ọjọ́ ìbí? Àwọn náà ni Mrs. Rosemary K. Akínbọ́ní, aya Erin O. Akínbọ́ní, màmá Olúwaṣèyí Gbàdàmọ́sí, màmá Gabriel Akínbọ́ní, màmá Ọmọ́wùnmí Akínbọ́ní. Àwọn náà ni màmá Michael Olúwaṣeun Akínbọ́ní, ìyá oníkerosene. Wọ́n pé 100 ọdún lónìí, June 14th, 2020. Màmá, àwọn ọmọ yín ló ní kí n kí yín dáadáa. Wọ́n ní àwọn ń gbádùn yín nítorí pé ìyá rere ni yín. Wọ́n ní ìgbà ọdún kan ni o. Wọ́n ní ẹ máa pẹ́ láyé dáadáa. A ṣe 60 láàyè yín, a ó tún ṣe 70 fún yín nínú owó, nínú ọlá. Bàbá wa Henry gan máa wà láàyè láti witness ẹ̀. Ẹ jẹ́ ká lọ fẹsẹ̀ rájò nítorí ọjọ́ ìbí lónìí. Mama at 60. We are all wishing you happy birthday. This is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy. This is your day. This is your day of joy, your day of joy, your day of joy, Your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. Èmi lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, èmi aṣọ́pọ̀ ẹ̀ láyé. Èmi lọ́jọ́ ìbí rẹ, ó kú àṣeyẹ níkẹ́, èmi aṣọ́pọ̀ ẹ̀ o. This is your day of joy, your day of joy, your day of joy. Your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day. This is your day of joy, your day of joy, your day of joy. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Mẹ́ máa mọ̀ o. Èmi ò mọ̀ o. Ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá. Ọ̀gángan. Ìwọ ò mọ̀ ṣẹ́. Èmi ò mọ̀ o. Ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá. Ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá. Máa gbọ́, ìwọ yìn ọba tó dá ẹ sáyé. Ìwọ yìn Ọlọ́run tó dá ẹ sáyé. Àjọ yìn. Ọba tó ṣọ́ ẹ láti bẹ̀rẹ̀ ayé rẹ wá. Yìn Ọlọ́run tó dá ẹ sáyé. Òní o lọ́jọ́ ayọ̀ rẹ.